Kilari Ball TV, ikoni amuludo akoko ton gbe asa ti isele Yoruba laruge. Omo dada ni yo mi, o je loju anu, o mo dada ni yo mi, o loju anu, so mi le so ton sugbon mo dupe lo Olorun fun gbesaye, ni so mo ton je yan kule, omo dada ni, omo da ko lo ba mi je lo omo dada kale, loju anu de ni, o n gbiyanju n to le se, o n gbiyanju e ninu ebi, o n gbiyanju e, e mo pe an to ba toyan to ba biyan lo ma njo, ba se to niyen. Omo po ata je obi ohun, ala e ko yan yan je, be ni a de fe pe ki iya je yan lojo wa, so o je omo ti a ko lati le to de gbe ko, so iwa yen na lo de pe ohun ni every where, ati kekere ki se onija gidija gan ki se onija omo, oro yan titi mo fe fun na ni pe, ko tesiwaju, olorun a wa pelu e, ko tesiwaju ninu ise rere, olorun o ni fi sile, ati gbo ni theater to kuna, olorun o be je du mare, a wa pelu won, iru kan bayi bayi la ma ri laarin won, a ni ri ku ojo laarin won mo. Amen. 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 Amen.
ba fe se keje ojuwa na lo ma si. Amen. A tu pe se bayi. Lagbara Olorun ba se fe kori fun e lo ma ni fa omo wa. Amen. Eyin afa e se e ku dide ti na da. Na omo yin na da. A wa ba yin sorire bayi. O se oko mi tori omo yin. Mi ti ma mu. Lo mi fa do do ba bi ko jo. O te lo jo ko je ki lo sele. Ah, iro o. Yo mami ah yo bi le joko se mo tun ma se deyin mo tun ma se bayi ni te gba duro olohun a fun ise ko wa dupe le ngba to bere pe shoodu le mo mo ni olu tomo temi ko le loju emi ni olu yo lolu ibi ma koko wa baye olu ko si le mo lo le ni nitori ko osori le le ni inu mi du si e binu mi se du si e adu sa won mo ti amen adu si gbogbo abe ere yi camera man te ya oju yi o ni fo o amen ele oju kon ni ro oju yi mejeje o ni re lede amen e ni ya ro e ni sha iso eh won lo toro wo fa won kole a fi yo won wallahi to ba ti de be e da ko gba be wallahi e awa to ku na ani toro owo ka to je amen won ni toro bara fun wa amen wa dun e ka ko di re se ojo baba whatsapp mi no gbe won wa fi toro owo ka kiri allah mama wa mi ko mama ni ti owo mama wa mi ko e ka ni ma mi ki lo sele owo ki le toro mo le mi do wu ko bismillah toro ko bo gogo eyin ah america to pe mo ni ma bi la olohun of your jewu ti won ni baby ba need owo ma lo ba yi eyan omo mi mo need iye bayi e fun mi baba mi a ni toro je amen owo ni toro je inu wa dun e se mo dupe e se sa amen kati amen amen a dupe ni odo olohun alhamdulillah baba miss baudi e tu kusa Evan Bulagua. A joke. Mama Boriota. Amen. Mama Boriota. Amen. Loto, you are going to come on your time. Along my mother, Bori. Amen. You will be too about Tess, along my son of him. Amen. Oh, you are in PRI. Amen. Mama Rishi. Amen. Oh, you couldn't get it. Amen. Oh, you shock. O ni so. Amen. Anu lo ka se o ni mu e. Amen. Wa na ida mu o ni mu e. Amen. Gbogbo se ka kire to so pe o fe ki ya je eyan iya o ni je. Amen. Lo ma wa pelu e. Amen. Lo san lo wa pelu e. Amen. Lo ru lo wa pelu e. Amen. Gbogbo bi to wa lo patapata lo wa pelu e. Amen. E ise fun te je ise na. Olorun ti bo ti ma gbe e ka so. Amen. O ke waju Olorun a ti o ma gbe wo ga. Amen. Won ni wale. Amen. O ni gori won. Ori ti na wa lo soke si e se pupo sa koju e se gan baba e se pupo mommy e se pupo ama ri ba o gbogbo omo patapata omo patapata na ona omo ma sori ile a ni ni wa lori won a jere won pepepe e ko se ma ri ni yen o ko a ko jule wa le yin ona sori ile gbogbo awon osiri awon omo ise gbogbo na sori ile nipa ti won ba de n gboke na kan ni gbere ti da ni amen soke amen ko se ile won esi amen ma ri ni yen o amen ko jesu ti suwa wa amen amen Adaki Allah. Nam Habil Geni Adaki Gadi Beni. Mabek be Adaki African Bo Adao Beni. Adaki Bo. And your last of a long job, Adaki. What a young, what a fellow Adaki. Oh, little bit, Baba, on your way, and then you're better. Oh, Baba, who I want to get on it. Mo fe wa ta lo fe baba ina mo mo ne mo 1000 ilu mo nfi le alajo arabia ana mo ha baba ina ilu mo gba ki ah ina mo wo tori pe awon awon rock club mo ki so mo se yin ni lo je so yin rock club wa ogo tani rock club ko so mori eh me bo ga gari mori rock club ko eh Adaki Rock Club kon mori bayo Rock Club ko ma top ten of rock club le mi
Yinka. Akayamakala. Abi. Ayata shin. Amen. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Ami kukuru. Emi no ni mu ojo soloku. Emi na kan tun menu ba die lori oro. Yomi, Lukman, Mama Fabi. Allah. Adubaladallah. Alhamdulillah. Adubaladallah. Alhamdulillah. Egekadelade. Alhamdulillah Rabbil Alamin. Mo ki Olorun. Alhamdulillah. Mo ki Olorun. Alhamdulillah. Mo gba lati Olorun mo fi ki Adewale awon bi wa. Sallallahu alaihi wasallam. Lori oro yomi. Allah. Sheri gege bi oruko gege bi un ti eyin baba wa so teyan ba ma so na loruko ko ma wo ko to ba ati poju lo je lo mo Allah eni to ni vision lo je lo mo eni to de ni ojo waju ni jo na gege bi se ba so inu mi dun po unu o wa gbade lori oro ati konju adugbo won ni somolu lo bade odo mi nijo na mi ni so story po oni mo je kuro lodo baba suwe ni awa invite yin fun jambori baba nse ni somolu won to bi mefa ton wa po to won ni speaker mo ranti pe oni odo baba suwe lo je nbo so to ba mu baba suwe loga koko o le mu mi loga keji titi di ola wallahi talai se wa ri ake konju eyen na lo wa fi continue lodo wa ibi temi na fi wa gba pe omo yi o ni rele te ba gbo te ba ni yo mi nfa wahala ni bi o nfa wahala lo ti se tori ara e o ko ja fun re ri o wallahi talai some of the light as law yo mi ki ija fun re te ba ri lori social media to ba ni ah wa yo mi wa na ti e se po kini kan e lo trace e dada oro ti e ko lo nkan la wallahi wallahi even oro ti e gan ko ti e wa n riro amo ko gbe pe won fe cheat enikan ni bi kan o ba di de ni ti wahala e ba po doju e lo to se mo pe iru awa ta joge ani a fe fa seyin peju omi o da o ti se ibi to fade ah o ta ni oga mi ah e da fade ibi to lapere o e mo ipe to ba tun ya won a tun fe se iru e fe lomi ta mo ba se bo se ba se Allah akbar nigba te eyan ba wa ni iru omo yi leyin se mo pe eyan na ma we pe ah mo re ni fe yin ti mo leyin bo ti le de pe bo se nfa yin awon kan to fe chance wo to joga won le ma so leyin pe omo yin yen o ti se ju o ti mo ju emi a eyi ti mi le so fun sita ma so eyi ti ma so sinu pe ah tori aya lọlọrun se seda isun tori alagbara ni lọlọrun se seda alagbara oko bi o ti tori yomi o se se ki won to n soro ipo ti fowo gun awa na ni mu Allah amo te ba ri pe ah ara awon soja imani lagbaja se mo pe won ko so kini o se je pride alhamdulillah olorun fo lo ke gbogbo awon ko ti lo amen pride de mi ni yo o tun wa ni nkan kan mi o pere laye ko ma sun loju orun yo mi lo ba mi se bayi o nlo ni mi bayi ko fi jo kan roju ri amo inu mi wa dun pelu gbolohun te pe pe loruko e se mo po omode o le ma se bi omode nigba kan a ma wa gbe yomi sori tawon kan ba n pe ni Lukman o ma n ba won ja Allah amo ko kan fin mi ri o kan le gboju le bayi emi na wa mu tin ba ma ran ni se ba ni yomi o ma ba mi lo bi anisa to ba di je se yin le ba ni o se Lukman so ninu ibi tinu mi wa dun de fun rara e eleyi o ti ju bi 3 or 4 years ago lo o wa ni baba mo ni yen ah o ni o dabe ni pe mo n tan ra mi ni o pelu Lukman ti mo fe ju le
ko ni mo ri pe international passport mi lokmon lo wa be kini ko bet mi lokmon lo wa be to n ba de embassy lokmon o nu wa fun la wa like nse pe nikan lo se wa si fun o nu wa fun la won case pe ah oruko nla ma ni lokmon yi ori baba lati ni lo ni mo ma ti pe awon afa mo ti pada si islam Allahu Akbar. Alhamdulillah. Eleyin o se aruso o lo waju mi. Robin Kaaba. So inu mi wa dun. Fun ra re na lo tun wa che ni. E ma pe mi ni lukmo mi o. Ma ma je. Amo mo dupe pe emi o fi gba kan ma pe ni lukmo. Alhamdulillah. So gbogbo yi to ti se yi na. Gege bi eni ko ma ti duro ko ma duro rara ni ko ma duro re ko ni duro na ni emi na ti wa ri pe ototo lolorun dayan bolorun sese dai ko de se laburu ko nro laburu ro yan ke lu mo ma ni ko bo lowo o njagun lo fe ni to ba ri pe won fe shit ni so tun bo mura si ona wa pelu e amen Olorun nikan lo nba idagberu o ibere ore l'Olorun fe le ise gege bi tawon afa wi bi lele simi lai yi nbo leyin amen kole ola awon baba baba ola awon baba to joko yi ola yi na mo ha mo ru isa rada sheya abi akola na Allahu Akbar Gbogbo rock club patapata mo fe bi jabo lele emi na e gba mi fi 5000 kun ma san si Allah ashe ugo oya un jabo lele oya rock club rock club oya oya ashe ugo mi ashe iwa to rock club e ma mi le iwa na jeun bi theater yi baba ina san pe 5000 lo baba ni ti ada po eni kan lo joko yi ko si mi to ma de o ma nle baba si pupo ni kadiri aba kadiri amen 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 bo ati yo me ba pe mi si bi tin ba se rere
One year, because here, that you are a Mikoko, no more, a more than she graduation, but no. Mowa. About I love you, what's it, Debbie? But I don't love you, I love you, Debbie. One year, she don't want Debbie. Amen. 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 بسم الله الرحمن الرحيم إن أعطيناك الكوثر إن شانئك ولا تترامي بسم الله الرحمن الرحيم إن أعطيناك الكوثر فاصبرك ونير إن شانئك والابتر آمين يا كلام يا أي يا كيو يا نبي يا كيو يا كلام يا مادة بيجي كارك يا مرا أجاد من أجاد ترى دو آمين ويا مادورا أي بوشفا من جالا جال مسلم جام من فاز ويا مسلم يا برام من نار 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 من Ta do bora lowo ta do sere dada
Ọlọrun ma ṣaba kẹ wọn. Amen. Baba yo le se ko ma ṣadura fude ni. O wa nu nkan ta fi se wa si pe iwo ga gbọlọgbọ ma ṣe ni. Ni bu lu gba ọmọ ṣe ni. Akọle re nu ni. Ọlọrun wa so fun wa nu alkura. An ke bi le mo wi pe nkan t'Ọlọrun ṣe fun ara Aj Muhammad Lukman ko mo Ọlọrun lo so ko ya o. Allah. Nito pa mi ama ma so so ko so. Fara ba le ko gbọ. To ba fe so mo loruko to da. To ba so mo ni Lukman, look the man. The man is sure. Ta ba so bi ki Lukman dide, e wa di pe Olorun pa de ore. Olorun so bo un fe, Olorun pa de fun. Olorun so bo o de ni mo saye. Amen. Ki lo Olorun so fun wa. Bismillahir Rahmanir Rahim. E fara bale. الذين آمنوا وجروا وجاهدوا في سبيل الله وجاهدوا في سبيل الله بأموالهم الذين آمنوا onigbagbo de bi wi pe mo so fun awon afa wi pe kìí ṣe pé nǹkan tẹ́nì kan ṣe fún Ọlọ́run ló sọ pé ó yá kó máa ṣe fún. Àlẹ́dínà mẹ́nu. Ìbànújẹ́ tí kò bá sówó lọ́wọ́ ẹ ti pọ̀ pé kádàrọ̀ Ọlọ́run ọba ni àsìkò ní. Àlẹ́dínà mẹ́nu. Bẹ́ẹ̀ nínú àwọn tó já sí pé wọ́n gùnkè, wọ́n pé ibi tó fi gùnkè yẹn lọ́ ti máa bọ́lẹ̀, àìmọye tó gùnkè lọ́nà ẹ̀bùrú tó ti jábọ́ tí òun tó wà mọ́. Àlẹ́dínà mẹ́nu. Ibi tó gbé dé yìí kìí ṣe ògùn kan nítorí pé mímọ̀ pé òkì ń ṣògùn wọ́n lọ́ ìtàn lọ́ ìsúnmọ́ bí lọ́ọ̀kọ́ ara rí. Ọ̀lẹ̀bùrọ̀ lẹ́dínà mẹ́nu. Àwọn tó ń fẹ̀yìntì ní alùpùpù rẹ̀ àti bíbélì tó fẹ̀yìntì. Wàhá jàrú. Lẹ́yìn Ọlọ́run tó máa sọ pé ó máa ṣubú tó o bá fẹ̀yìntì Ọlọ́run ò lè ṣubú lálẹ́. Wàhá jàrú. Ọlọ́run sọ pé má dúró. Wájà ìdún fi sẹ́bi ńlá yìí. Ó gbọ́ má torí pé eléyìí lè báyìí kó sọ pé ó ti dẹ̀ mi tẹ́lẹ̀ àwọn àbá ti jókòó. Wájà ìdún fi sẹ́bi ńlá yìí. Aláàjì Lukman má ti jókòó nítorí pé ibi tó ṣe lọ ti ń yàn tún máa lọ bó ṣe ń lọ yẹn. Bó ti ń lọ yẹn àwọn kan wá díẹ̀ pé mo fẹ́ wo bó ṣe rere Ọlọ́run sọ pé wọ́n ní rí díẹ̀. Wájà ìdún fi sẹ́bi ńlá. Ó tún máa gbìyànjú sójú ọ̀nà Tọ́lọ́run. Ogo apá àwọn ròyìn ẹlẹ́ẹ̀kan pé òun pẹ́ sílé látẹnu kọ́dírì ẹ̀rọ wa bẹ́ẹ̀ olú ẹlòmíì nínú òṣèré tó máa pè é tí ò jẹ́ nǹkan níwájú Ọlọ́run. Alùpùpù ẹlẹ́bàá mi gba kinní kan kalẹ̀ kí n tó dé o ò gbowó lọ́wọ́ ọmọ. Aláì wọ́n ti wá náwó. O tún náwó wọ́n kọ́ lọ gba ọ́ọ̀lù wọ́n kọ́ lọ gba ọ́fíìsì wọ́n mi kí ni kí n fẹ́ fi ṣe wọ́n yẹn lọ gbọ òtẹ́ẹ̀lì kí ni fẹ́ fi ṣe o wá sun inú mọ́tò bí ẹni tí ò ní kankan. O pọ́n lọ́wọ́ ọba lé o rọ̀ pọ́n lọ́wọ́ ọba tó o pọ́n lé yẹn máa kàn lábùkù lọ́nà òun lè kàn lábùkù láìláì. Wọ́n já àdúró fi sẹ́bi lè láàyè. O ti débi tó lọ o tún múra sí. Wọ́n já àdúró fi sẹ́bi lè láàyè. Sori yìí tó ń ṣe sí mọ́ṣáláṣí yẹn máa ti gbó. Yìí tó ń ṣe fáwọn ẹni ọlọ́run yẹn máa ti gbó. Àdúrà ni first time máa ń ṣe fún ìyá rẹ̀ lọ́dún ọdún wọ́n jẹ́ àdúró fi sẹ́bi ńlá yìí. Mo bá rò pé lẹ́yìn nìkan ni Ọlọ́run bá ti pé kì í ṣe òun nìkan nítorí pé ètò òfin bẹ̀ ni Ọlọ́run bá tí mo fi ń dáhùn náà ni. Nítorí tó lọ́n fẹ́ mú fìrì àánà ó bá gbogbo iṣẹ́ rẹ lọ́wọ́ ẹ̀ tó lọ́n fi rí mú ni. Wọ́n jẹ́ àdúró fi sẹ́bi ńlá yìí. Wọ́n bá gbàṣẹ́ rẹ lọ́wọ́ èèyàn wípé ìwọ tó ń tọ́ àfáàṣẹ pé wọ́n ni káàṣì òun. Mi ò lè sùn. Gbogbo àwọn afáṣẹ́ dáhùn dàgbọ́n jí dàgbọ́nlá Adámọ́lá Ayátáwò. Bàbá wa ṣé ìrùnà kíbẹ̀rẹ̀ Aṣínàfi Adámọ́lá Ayátáwò. Bàbá wa Mùmí Bùdíìnì Ayélujọ́mọ́ Adámọ́lá. Gbogbo wọn láti mẹ́jọ ẹ̀sùn wọn. Àti mẹ́jọ yín dọ́dọ̀ wọn. Àwọn afá tẹ̀mí gbogbo ilé àwọn afá mẹ́rin dájẹ́ mi nù. Àwọn afá wa. Àti mẹ́jọ àti ìsùn wọn. Àwọn náà ti wà ńbẹ̀. Wọ́n ti dún pẹ̀ ní ṣubú. Ó ní ṣubú lẹ́lẹ́. Amín. Ṣé àdúró fi ṣe bílílà? Bí àmúhàlì máa ń fún sí. Owó tó wá ná sójú ọ̀nà tó lọ́hùn má tún wá gbó láti máa sin lọ́hùn. Wà á rí pé mo sọ pé iye máa sin lọ́hùn. Bóyá ṣàdùwà la ṣe báyìí ṣe báyìí ṣe báyìí. Èmi náà kílè mú orúkọ ni. Bàbá ń fún sí. Èmi náà kílè mú orúkọ ni. Àlá. Tí n bá sọ pé ó di ẹni Ọlọ́run ọba tán. Tọ́lọ́ba ti bóun dé ìyá wa ni wọ́n mọ̀ pé ọmọ ọba
Allah, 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 All
orúkọ mi ni Yomi Fabiyi ẹni tọ ọba tori ore to se yi o je ki mo ko n wa o de jade si mi ni ona to je pe emi na o si n ya mi lenu mo de dupe lọwọ Ọlọrun so pe o je ki sise theater ti mo le so pe ise theater idi mo fi kole ile aye ogun ni looto amo mo so le komo ni tọlọrun ba lohun de ode ni tin ba so fun yin pe tori mi o je mi kin paro ngba ti mo fe travel out ti mo yen ko wa pe kin lo show film mi pe ma se ni ta se private premiere gbogbo ero okan mi paro intellect Ọlọrun ere moto ni mo ba lo pe kemi na ti e change moto ki won ma buga amo mo se de be o pe ki lo nse moto je pe laarin odun meji na awon yen ma so pe a o ti to paro moto yi ni ogbe ni un to ba pe in the next 50 years ifu tu ogo badaga to ba lo ton omo e ma wa nbe omo mo wa ohun ni mo fe se fun e bọlọrun ṣe fẹ ṣe mi o mọ ọlọrun kọ ṣa n ti mi lọ mo ti mo ṣe n lọ náà oríṣiríṣi ọrọ ni o ti pẹ jù o ti ṣe kí ni ọlọrun ló mú mi bọ àwọn èèyàn sọ pé mo pẹ ṣọlọrun pẹ rí ni ṣọlọrun pẹ rí ni ọlọrun ò pẹ o nídìí iṣẹ tíátà yìí mo mọ pé ọlọrun ò pẹ lórí ọrọ mi ọmọ ìkéré náà ni mí ọlá pé a ti forí jágbó fa wàhálà human right rí àwọn bí a ti dàgbà mi ò dàgbà tara àmọ nídìí iṣẹ tíátà àsìkò tọlọrun ṣe sí kò pẹ rárá kò pẹ rárá gbogbo àwa ta dẹ̀ ń retí irú ẹ̀ náà ọlọ́run ò ní pẹ́ lọ́rọ̀ wa ẹgbà tó máa rọ̀ wá lọ́rùn táwọn yẹn máa sọ pé àsìkò tí nǹkan lé nìwọ́ kọ́lé torí wà tí sìmẹ́ǹtì wọ́n ni mò ń kọ́ àyìn tó wà lọ́ọ̀kọ́ mi yẹn lọ́ọ́kọ́ bẹ̀rẹ̀ sí kọ́lé ládùúgbò yìí wọ́n nígbà tó sọ ní ṣé bọ̀bọ́ yẹn ṣe ó ń rugbá náà ni àbí ṣó ṣe ó ṣẹ́ṣó èmi dẹ̀ wá ń lo òyìnbó tí mò ń ṣa dọ́là mi $40 $50 kò yẹ àwọn tó ń fowó wá wo fíìmù mi gan ìmí ni wọn wò báyìí pé ṣówó ta fún yẹn wà òkè mi sáré mi ṣówó òkè mo ló tẹ mi lọ́rùn ìtẹ́tí fún mi wọ́n báyìí pé ròyìn òlélẹ̀ a fún ní $200 ló ń kí wa tó ń dúpẹ́ orí Ọlọ́run ni àyẹ̀wò èèyàn tó ti ná $50,000 fún tó ná $10,000 tí ò rí kankan fi ṣe tó kí ni fẹ́ Ọlọ́run pò so ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ó fi hàn pọ́jọ́ ọ̀la mi ó sì máa dájú báyìí lọ ni nítorí pé ẹ mọ̀ pé èmi ń sìn lóòótọ́ mo gbọ́dọ̀ máa wẹ̀yìn ṣùgbọ́n àwọn èèyàn ló ń wo èmi àwọn tẹ́mi ń wò wájú nìyẹn ìyẹn ló wà important jù torí wọ́n ní ẹni tí ò bá lágbà ńlé eré ẹ̀ máa pọ̀ mo dúpẹ́ pé gbogbo àwọn àgbààgbà òṣèré wọ́n jáde ìyẹn ni pé wọ́n ti rínú wọ́n rí ta àgbàlagbà oníṣàbòsí ó ti yẹn so tó bá ti rí wọn tó dúró bẹ́ẹ̀ yẹn wọ́n ti wò ó dáadáa wọ́n wò fínífíní wọ́n ti mọ bó ṣe dàgbà sí lọ́wọ́ wọn àwọn ló lè sọ pé ìwà èrè táwọn fẹ́ bẹ́ẹ̀ ṣe so mo dúpẹ́ lọ́wọ́ wọn gan àgbà wọn ò dẹ̀ ní kò ní bàjẹ́ àgbà wọn máa dalẹ̀ wọ́n máa jẹun wọn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ẹ ṣe gan thank you. Kí la rí gbọ́ lẹ́tọ̀ yìí o ẹ máa gbọ́ kí la rí gbọ́ lẹ́tọ̀ yìí o kẹ́ máa la. Yà orúkọ mi ni Ògúnbànjọ Olúwakáòdé tí àwọn èèyàn máa ń pè ní Mr. Soundtrack. Mo máa ń kọrin sínú Yorùbá movie a lot of movie like that ni mo ti kọrin sí. A wà níbi ìṣílẹ̀ Yomi Fabiyi. Kí ni mo mọ̀ nípa Yomi Fabiyi àti báwo lè jẹ́ sí mi? Yomi is a friend, is a brother and is also a colleague. Àwọn nǹkan tí mo mọ̀ nípa Yomi àwọn nǹkan yẹn àwọn ẹlòmíràn rẹ bíi pride lára ẹ ṣùgbọ́n èmi rẹ bíi principle. Yomi jẹ́yàn tó ní principle. If Yomi want to do something tó bá fẹ́ ṣe nǹkan ó máa make sure pé òun ṣe kinní yẹn ó dẹ̀ máa ṣe tó dẹ́ pé ẹ̀yin gan máa rí pé kinní ó ṣe kò dẹ̀ kí n họ ìrà tí kò lọ́mọ nínú at least máa ti kọrin sí bíi mẹ́fà nínú movie Yomi if I'm not mistaken. And even èyí tó sì gbé lọ sí tour recently placenta èmi náà ni mo ṣe orin tó wà nínú ẹ. I wish you good in life Yomi Fabiyi and this is just a starting point and lágbára Ọlọ́run àbúrò nílé ìmá jẹ́ lẹ́yìn gbogbo àwọn èyí tó ń bọ̀. Lẹ́ẹ̀kan sí Ògúnbànjọ Olúwakáòdé lórúkọ mi Mr. Soundtrack thank you. Kí la rí gbọ́ TV ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti